الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم رب من آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. لك من دون المراهي زمرتي أنت مرادي في صباحي ولمسائي أنت قد أحسنت سمعا لترى دون الأناهي أنت فخري في أنامي في أمامي ووراي لك دوما يقول شاكرا لك في العطاه وجزاك الله عني زمرتي خير لجزائي دائما أرجو من الله بالنبي بعد الدياه فضله ولعن منه لك من دون انتهاء وكفرن لابواجيا يوسف رب البهائي ثم ادركوا فاعف عنه خالقي رب السماء صل سلم على النبي محمد وعلي علي الهداية وصحبه الطيبين وعلي علي الهداية وصحبه الطيبين أبد شيخ شيوخي أحمد شيخ شيوخي يا ربنا لا تهينوا فينا أحمد.
الله اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم نور الدارين وروح الكونين امين ووارث الثقلين امين وامام الحرمين الشريفين وعلى اله واصحابه وسلم امين مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كل Network here, they have a blue moon, only a woody by a year.
نجوى كناني يلوو وعلوو ريوى الشيخ إبراهيم إنياس نجوى الأموات الأمي نجوى كياني ولو ما بيلي ألوو متي متي أولا يكارا تجا مريدا وكي وبا وفا وابا نكالي لاتو ريبا وابا لاتو دروبا دام الله حياتهم بابا وابا الخليفة دام الله حياتهم بابا وابا لدو بارون جاري بي آمين بيتي تيرينو وسي بيتي تباليا وان تمجا تيدي لفو ملاك ملي أري جوكوي أني ماشي ماشي واسي بي إيه فرابا لجوكي جوكوي أسي مانو واسي بي سي يسي يدي يوم أكان كان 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 لديتي أما جوني أبا مولينا أوتو مولا نتيا أنا تواصل بالجلايا أبا وابا فرنا لون جاري بي أحمد أحجي علي أنجلي أن الدلالة أمين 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 آمين بابا بابا أولودو أولو بابا كيما أولو بابا فوليتي وان آمين أولو بابا وانتو يكاشا دوا فون أولو بابا كيما بو وان آمين بابا وا أين دولو وانيا الشيخ عبد الرحمن سيزي oni wa ko da wa yin o le merin wolu abela ke joko ogbon odun la nse loni olodun ja fun 60 years amen ogbon odun e eyi ta ri ka ni o mo so ni kanjo ni mo ni pe ati wa ta gbe o ogbon odun to so yi bo ti se wa si be na o ti mo ti wa si wa si fun o ta tun pade wa si lo ri o 30 years toge lori all seat lawa seat to ngona la tajaba min haliki kayfa hawa la tajaba min haliki kayfa hawa bal fajaba min salimi kayfa naja bal fajaba min zalimi kayfa naja ida toro ba min ta abi ka pe toro torun wa bo nti we dari be la tajaba min khaliki kayfa wa bil hayni hawli la tajaba bil khaliki kayfa wa la tajaba min salimi kayfa naja eti wa ti pe lodun na ni jo ti en keke o ti lero leyin na ti pun lero mo dupe fun lu yi ilu o fun mo ko ilu re ni e si wo mo ye
baba ilu ti e ba ti loro omo odun baye ko tu ki won ko se ko ki won ki won se ori osit lawa sit tawa yi gbona do ni lo wa gbona o ko da ko fe tu awon tan ba wa lori isi a be ka dide awon ta jo bere won be ka na o ani ota meji baba ti se ani awon ta jo gba bo ti ti oni ti o ti dogun si Aku ti bi awon eyan ta na ti wo aye wa o se jale sana mi le ni o ti be joko lori isi a o ti saye mo o be waye fun rare awon wa ta ku pe if you come to ba wa ni wa ko be gbaye ko ta ku ni suru ama pe lese gbogbo na u to ke ni class ko ni kuro fun mo to to ko le yin mo ko mo je u no seat Wait for your turn. What did I don't know? Okay, then. What did I lie? Lying is significant to money, so what did I lie? You don't put in kind of quiet for our reports. I wonder if you are not going to lose on you. Oh, they do what they did. About now. What then? I can't really. Ti ba nsoro ko ni John ti ba nso gba kan mo Subhanallah Aba kan mo boko bola siri lati bi last 2 years 3 years nisi nkan le lagbara won o pin ti won ori mo ni won le ri won ni de mo ni la ilaha illallah te ba nso ko lu loni you don't awon mo ta ko ni jo ni ta n don so ni lori lodo mi won wo yi pe baba si se ni be si wa n ba won le wa si be ko se ta bi ti awon mo school ko wa awon mo law tech e ti wa ti pe te ti se pe e ti pe do ni e wo ko ti wa ri na ni ugo awon te lo ko yi se mo ko le mi pe won ko lo ko wa ni subhanallah olorun mo ja pa won won ku welo bi na bi odun meje sonni o se bere ni odun meje sonni na lo se bere o je so mo odun o ti ri mo mo ri dire awon ke ke ni wan gbe mu o te le e ko le pe wu mi ki hun lo ni se a lo emi o lo do lo ti pa le yin re olorun do na yin po to ba ta ko be gbe do lo ti ta lu le dide e fun de joko le na enu ko lo mo da yin le Alhamdulillah. Mo ni ife iwaju lo fe ko bayi lo fe ko bayi ijo wo le de ten kaya soke ka kaya soke ka e je lo sora yi ke ma gborun lo fe iwaju lo fe ko bayi o je wo le de ten kaya soke ka e je lo sora yi ke ma gborun lo fe iwaju lo fe Ejelo sorai ke ma gbo lo Ejelo
ti wa bohun ojo da wa hun gbogbo na omo na kini ba ku gegege gaga pa pa seri ko si ti ba ku du be lati pe o fe gbe nto ti wa lori share di 30 years ko go bi wo dide ayo ni money enter wa money abuka who are you Who's your father? Clean up. What did you repair part in the rally? What did you call
ako omu ti ra omu dani owo omo yi ma tin upgrade kilo sele o le le fe wo sana wi akoma ti change wa change abi were ni kan loku were o o le ko ni ki da ga ti ko bo primary primary to secondary secondary to junior komo a change o change ni wa o change loro o change ni ri kilo gan ran ke o ti ku mo ti o ke ke ti to kale si ara re won wa pe face bi wo o ni wulo en ti o ba ti ni problem ko wulo ni aba won ti se awon lati kan mo kori kan won ni oye ka dupe oye ka dupe oye mo nlo ba nlo ni ara san osan osan ategun fe gidigan ijija ko gbeyin lo oye ka dupe sise الخليفة إبراهيم
سلطان اولودو ọlọjọ kí ẹni wo wo ọmọre tí ó gbà yìí sẹ́yìn ṣe lọ́mọre olódò ọmọre tó gbà yìí sẹ́yìn ṣe lọ olódò ọmọre tí ó gbà yìí sẹ́yìn ṣe lọ́mọre ọmọre tí ó gbà yìí sẹ́yìn ṣe lọ́mọre tí ó gbà yìí sẹ́yìn ṣe abawa ashagraman size doni e wa ku online pelu iwa ntanpe tasawufu na ni alkhulu o to lulu atasawufu alkhulu azunna anna hada almawdu alladhi antum turiduna turiduna an alida iwa atasawufu alkhulu bil ijaz kini nja tasawufu baba size la kedide ale khuluku na ni nje be iwa te ba lo sufi yo gba folohun oni sufi o go lo jagba nkan kan lowo eni keji e pe ni ti won fun labeja yi ohun odonu si ni tan pe sufi ni ke yen gba folohun lori ti ba se fun te ba la won sufi won se kini kan won se kini kan o wa ri wa ta ni laipe yi mo wo kini kan lori facebook wọ́n wá lọ wọ́n wá ń ka àwọn èèyàn fún jàbàtà wọ́n ní wọ́n ń dàgbà àwọn èèyàn ní o àfa alágbájá wọn ni yóò wọ̀ náà àfa gíníngọ́ yóò wọ̀ náà wọ́n ní à kíní wọ̀ ní wọ́n ní oní bẹ́ẹ̀ ní àbátọ̀ wọn náà wọ̀ náà lágùn súnmọ́ kàwọn lọ wọ́n pọ̀ bàbá gíníngọ́ wọ́n yóò wọ̀ náà àwọn tí ń dàgbà ìfẹ́ wọn dàgbà wọn ni o wẹ́lẹ́ aba kini gangan yo wona kira wi to pe ni sababu dukhulu wa sinu nei oni le annahu tasawufu dogo oni oni sufi ni won kini je tasawufu kalmo bi tasawufi ke je funra re asrafau na ni awon ba tu to po awon kan ni tazkiyatu nufus mi ma emi ke ya clean emi min al ardan ko bi egbe ọlọrun bá ṣe gbàgbọ́n sufi ó jẹ́ tó dùn mọ́ ni ó jẹ́ tó tún jẹ́dà kejì ni ni mo ń tà fún ọlọrun àmọ́ lónìí èjì ó jẹ point àwa mọ̀tọ̀tọ̀ wí fún tààrẹ nìkan wájú tínú ń bí wa èsè sufi àtàsáwùfọ̀ ẹnìmùn ìdánkùn ẹtọ̀sáwùfọ̀ ìmọ̀ náà tún ni ẹni tí ó bá ṣe gangan kọ́ lọ mọ̀ ń pa rẹ̀ ẹni tí ó bá ní mọ̀ tí ń ṣe sufi ó dàbí ẹni tí ń fi ìtọ́ fọ ìgbẹ́ni ń dá ń sọ fún ọ ẹ ó lè pọn ju díẹ̀ bọ́tù lódó ni alijahim tí ń bá jẹ́ ahabin wà ibadatuhu mutadallilun téèyàn bá ti sọ̀tọ̀ wù ìtẹ́ǹgbẹ̀ ní sọ̀tọ̀ wù gẹ̀gẹ̀ ni àlẹ́ ìlìmùwẹ̀lẹ̀kùlù ìmọ̀ àti ìwà tá a bá sàfẹ́kù wà lára sùfíyù lẹ́sà sùfíyà tá a bá sàfẹ́kù ìgbà kára lára sùfíyù wọ́n ṣe ẹnìkan bá kan nu adìrà yín wọ́n ní kọ́ wọn lówó wà ń bínú pé ó ṣe rí báwọn èso sùfí wọ́n ní kẹ́nìkan ní ìmọ̀ nínú àwọn tẹ̀jọ́ jẹ́mù rí dí fáàfáà kan ìmọ̀ tó wá nìyẹn ló wá sọ́dọ̀ ní problem lọ́dọ̀ títí ẹ ó kí n so ní sufi kan nínú àwọn ẹni ọlọ́run sufi yù ni ọmọ rẹ̀ arun wá ní arun ni ó ti wá gbà fọlọ́run pé kó di arun kò bánújẹ́ bárọ̀ ni ọmọ yẹn ò nàró rí láyé ó dẹ̀ gbà bẹ́ẹ̀ wọ́n dẹ̀ fi ń mú pé abẹ́rẹ́ ó sì lóun wòlé ọlọ́run ọmọ rẹ̀ ló yàrá kalẹ̀
ikana wo ni egbe re wa ki sile ngo de lokan ba la rokan le mi ah kilo wa so re mi se ko wa ni asejo bi gbe omo edide ni fa koma wubi amuri ji min allah taala o ba ni koma yen o nanru fa koma o ba nanru lo to wa qabla uduri abi kilo wa to dari o dede sile omo da wi o ti mu ada o ti lo pa awon eyan to po o ba kele wale ma bi mu wale baba ba ni ah ta le lo pa yan en ti o le dide aro ah ni ma npa yan ni ah o ti pa yan o to lo su ni ma ngba pe tolorun ba ti fohun tori kankan ni en tan pe sa o fun ni igba kadara fa akhbaruhu bi ayatihi wa ahli yani akhihi o ko mo gya ore re na lo pe na ro to ni ko ma na ro ko ma se nkan lo ni ah ah kilo akoma re si imi ti bi ti mo bi mo ti ma ko bo bo dide olorun se jalasa re yen ko je ko na ro to bi ku sufi man gba pe to ba se o o ni tu ma tolorun si loni awa mutazawifun aba ro sufi ti ba tu wa yale ka ki ti tun wa di pe n to sele sohun yi o gboro ni di idi wo lo tun wa ki idi na ni n to sele to bi sele bawun n tan gbe lo sufi ke wa nka ki lokoji we to sufi ba mu owu lo ba ke owu ni bayi o le ni olohun na ni olohun na ni to ba awon owu fanran kan to ba farabalẹ yọ o tun ma ri mi lara re a tun yọ bi o tun ri mi lara re bo ti wa yọ simu na ni o ma tinrin si bo ti tinrin na o yin lopo bo o le ri mo e ba le ke lo mu owo to bi ran so ko wa farabalẹ tu lori ko ba tu de bo kan o ri pe I to tu lara re yo le ni 100 iko kan to tun tun lara 100 ihun na ohun na tun ni to tun lo mo la bolo se rinu lara mu to sawifu won e wa nka won e tu ohun won fi le ni so ti lo opo na ko wa bawo na en ba je mu to sawifu ti ba n wa nka ka to tun wa lo mu to ju bo le pe kini yi o gboro mo bo se je kilo tun wa bo se je mo je na ni bo se riun wọ́n bi pé bọ́ọ̀lù ti jẹ́ wọ́n ní ẹ̀ńtà gan in stade ma aladun tani kaba lọ́sídẹ̀ẹ́n wà mẹ́ta alẹ́lẹ́dẹ́ wà kú sílẹ̀ lẹ̀ wà fúkì dára sùn kò wá rí agbárí ẹ̀ wọ́n ní fàkádínà ráṣà fúlánà ààrin olùlágbájá mọ́ wọ́n tún níbẹ̀ wọ́n ò tún rí apá rẹ̀ wọ́n ní fàkádínà síráṣà fúlánà ààrin apá alágbájá mọ́ wọ́n tún lọ bí ẹsẹ̀ rẹ̀ wọ́n ní ẹsẹ̀ rẹ̀ tún ti mẹ́sàn-án lọ fàkádínà yanni ríkìlá fúlẹ́ẹ̀n àárí ẹsẹ̀ lágbájá mọ́ gbogbo oríkìríkì ara rẹ̀ wọ́n wà á rí mọ́ wọ́n wà ní ọ̀hún àìnà fúlànù òun gangan wádà agbárí ni wọ́n ò rí mọ́ ọwọ́ ni wọ́n ò rí mọ́ ẹsẹ̀ ni wọ́n ò rí mọ́ ikùn ni wọ́n ò rí mọ́ gbogbo tọ́lọ́run tó máa ara mutadawimu o lati ni afukaru mutadakiko ironu to wẹ wọnu te pe ti ma ti n ri adanwo kan yoo ma gba pe n to dakọrọ ohun si fun naa ni si fun ohun ti ba se pe adanwo kan adama gbogbo ba si ri iya ni ri bẹ adanwo lo fi lọlọrun fi kan adanwo lo jẹ ko ni jointi ọrun adanwo lo ni jointi apa adanwo lo fun ni jointi ẹsẹ adáwò ló fún ní jointi gbogbo obi tí ó lọkọlọkọ lọnu ara wa tàbí ń rí bí sùn àbá máa rìn bí rọbọọtì ni adáwò ló kàn kó máa wá gbé adáwò tó kàn wòye òun gbọdọ mọ àtúmọ rẹ adé pé ò fẹ rìn gbogbo ohun tí ó ṣe wá tàbí níbi tá à ń lọ adáwò náà ni ó dé ìrọ̀rùn gbéyàn débi téèyàn lọ problem ní máa ń gòkè láyé problem ni anábì bíi islam kójọ tíyẹn bá wá ní problem tó tún wá di ẹ̀ka àt
ko ba je sufi yun hakiki o ma gba problem si yani roha to sa we fool you are doing bala roha wa you are doing roha hambala tam njo njo to ba ri problem bayi nu si ma to njo to ba ri to ba ri nu nu o ba je ki eh kini o telele to de wa bi kana fa pe kaifa wasalta ila wasalta bawo lo se de bibi oni wasal to bi sami oni pelu ku ati problem mo bi de bi wo ki wole pelu ro se ibrahim de allah taala nigba ti mo ja si ga o si ya ko easy allah lo mo ya won tira won baje si ga o si ya se ibrahim ya won baje o baje nigeria mi o baje ni ka to di nigeria gbo ku tonu gbo mali ya wa won yan baje fun pe gba ka ja o si lo si ibrahim Olorun le ti mo fun iye o ye jo sare wo won sare si ibrahim lani body won lani body to ba ri be ba lo ya esata anuru re mini na ilahu naka mim mashriqil ardi wa ila magharibiha o be debi to lo ni problem ah the problem you get is a problem before you reach your munaka o ba get me o ba si get me ati lo kan tun la ko lo le mi don lo kan to gbe ene be wa ni problem tala bi ti wa jo wa ga ni problem anybody no ni problem to ba ni problem o le buke o le ka mo so la ro mi wa si fun ni olohun wala ti o de si mi ti to de buke si olohun pe de mo ni de emi e godo yi en tan tele mo se ba su ki sa je ni se mi jo ta won mo ya won pa won la so ya ta ja si ibrahim si o awon na no tu pada wa so wa fun pe a so re gogo awon ni su rasul gogo to se re si muhammad nyanya lo mu si si sheikh ibrahim wa kharaja muhammad na mi makkata ila madina ko la won tu fun problem ta to di ko fe gba islam lowo won ni oke n to se ni pe o fowo si awon to ba ti wa nya to do wa si madina to lo gba islam o da pada pe ka ma wa ko bo awon to ba wa so do re to do wa gba fe gba islam se ke feri fun won le alabi ni mo fowo si o gbon o le ni ko lo ba won so awon malaika o gba le ka ma pa ogbon danu si ibrahim o se gbe nkan ba fun won le ni bi na ka lo ko lo ni si awon tan ko mo to lo يا تكاري جالا وانا كل دومي يا تينا من كل فاجن أميك أنا جو دي بيلون لون نيو دو إنه هم بس آه نسي دي كمان يسيب رأي مولى إمي يمان دوم لودي مطوب لو أجي راجي بلو ما سنو من لودي ما باتك يسيب بنك مطوا بوا سكاري رندا رندا منيا تيمبا لو يبينك بلو كادي ما بيل لو كاولا لو تي إنك بيك لو إنك بيك بوني wa si ti gbanle ale jimo saturday nbembe aro saturday ale saturday sunday gbogbo ti gbajo won nbe wa si se do ni pe dakun o su won ti odu ti mo je ki ti pa le mara mi kale ni gba wa wa si time yen mo fe dira odo baba yi se bra yu mo ke o ani to le so ko mo ke o le to mo ke o ani ti kan ri awon club ti ra won o le mo won iwo to ba ka ti ra won to mo ke o mo ke se bra yu agba ko ni láti 40 something years 46 and 40 1975 lọ kú tó ti lọ dì sí ààrẹ nìkan kan challenge jẹrà ọgá kúrò àtìrà náà wọn ààrẹ nìkan challenge wọn wà mùtàwádìí mu sùfìyùn làbúdà àyà kúrò mùtàwádìí ẹni láì tàhálà wàlí ìbáàdì yìí káfà ẹni tó bá jẹ sùfì gbọdọ nítorí bá ó gbọdọ fún ẹ sùfì ẹ tí ẹni tí ó wọ gbogbo wa kí ẹ bí ẹ kò rí ẹni àbó sí agbẹrẹ gàtí ọgbẹ òun ni wa kí ẹ ti wọ́n sì mọ̀ pé ó yẹ kó wá kí wọ́n lọ́kì sùfì ni ẹyọ ẹ wá tún gbéjà láti mọ̀ nídìí ṣé ibrahim ìṣẹ̀lẹ̀ àfa àwọn kọ́mbẹ́nsáríà ṣé ìyẹ̀wúsá àfa ńláńlá ni fàkíhù ni ó mọ kí ó ṣèrè ó tún kọ tíra fọ́tíwìlì tẹ̀wáàd tíra ẹ̀ ńlá ó bù háyà ṣé ibrahim náà bá wọn ṣe tẹ̀kìrìsù ẹ̀
وصورة تلميسا ومريدا للشيء أنا باو في سبعين باي أودي مريدي بعد أن كان عالما فقيها علاما أفعل الله لي أني أولو بفو سلاسا نيني من تفوني سبعين مولكو كيني ووجاكي كيني يقوم عوانسي أما اللي هو صوفي باتو بيتر أفوان كما أنا قوتا كريسوسي أما قوسي بكي وان سوكي أبيبونا صدي كنا يهوسا يهوسا قدي فاسا من كان له تلميسا قدي فاسا من كان له تلميسا باري أبا مريدو ولك دي وابا مريدو نا واني حبيبونا وريوا قد فيوا صدي كنا كوريو سنوا يهوسا wo yeusa sa no bare kodifasa man kan la uti linisa sa ba wona si wa sa ja yin wa ngba yen kuku yen la rudu abe yeusa tilimisa tilimisu zali na ni o yeusa una zali na ni o mo de ma kewu igbelaga o si gbe won wo biun inu ntizi ma fo yan lori ni ke ma kewu e to ba ma kewu e gba die tolorun ba ni o ko wa de na ni e to kete je nti se be to ma ke woni so o eni to ma gangangangan to be to ma gan opo o awon ti se be to ma lopo o te be enu na gan se o to ba di gbe eja je to ma wo e ri pe nu obu e tele ko ma ke loku meta do ke ni elo wo abi ke ma na si da o ke ma kharije lo rufi yin ko ni so o ke o gangangangan se ibrahim ma yen agbako ke woni agbako ni sari kan wa fun se imam kafu mo se gozu mo gba ye un ko gbodo yoyan loju eyi to ye ko ya lenu be ni pe kan ni won jo fa won wa ri bi de be mark sa ta ave il bi ma ise poto bo de se di be de bi ka ti yan pass gbogbo exam ta la fi ye mo ta sa wi fu ko le mo ta o ni o ko de mo ta wa di u leza ta sa wu fu lu bu se su fi wale halaki تصوف لبس الصوف والكرم والخلاك بل التصوف حسن الصمت والخلوك بل التصوف حسن الصمت والخلوك تنبني تصوف جنجنجنج اوني وا جنجنجنج ما سيز سيطرة بي اولا دي نو انت باتي باتي مدعبو لرو ti de gbele ndaru fun te ko hunde ni ndaru ko kale ma ko hunde ke se ko sufi oto ni kile daru fun yan oto ni ka ke ma dale ku fura re ko ka fi ka ma nawa na kuna so le wole woro ni ti yan ba ni ola oto ti ba ti be ntolo la oto eni ti se be ntolo la oto eh o ke o jogo ro se ka ma ke o joro to ti yo o jogo ro die die o le ma ta ku pe oni ko nbe to ba mu o le wa ti wo sha re lo o dide ehin ojonu ke se bi ojo ti ka nro bi bi eri to bi eri ba ni o mo ti se bi ojo rora wole bi eri re mo ni kan diamond wole bi eri re to ba ti se ti pe kan diamond ndo to fe lo idamo yen o ni waye mo o lo gbe sike bi ya se ibrahim o se be e gugu awon ti won so da fa won tun pon won le sufi o kiye pe lo ma kewe yo gba pe ẹni tó jọ ọmọ kéwù mi yìí bóòlù ṣe débi náà báwo la ṣe kanra wa náà yóò wá rìkì ọlọ́run ló ti wá yóò máa rẹ̀sìdẹ́tì wọn tó ti wá wọn la àmẹ́lòmí tọmọ kéwù bá di nǹkan tán làwọn oníwà bẹ̀rẹ̀ sí yọ̀ yẹpẹrẹ sí kálí ma pa àfa yìí no ẹ ẹ ṣe dàpọ̀ kọ́ mọ́ máa fa nùyìn àtọmọ kéwù láwọn bòmí kẹ ẹ̀ ká dàpọ̀ kọ́ mọ́ ní àyílákùn àwọn afá ati muridu ati muradu won jo fe ni nkan ba odo olohun
en ti o je ori sufi o do ni wa te ba le maintain ni elagbole yin e so sufi inna tawadua min hisal almuttaqin allah wa bi taqiyu ila almaal yartaqi wa min alajahib wajbu man huwa jahil fi alihi huwa sa'id am ash-shaki am kayfa yuqtam umruhu aw ruhuhu yawm at-tawa mutasafir aw murtaqi ani to mo bi to ro pari si kini pere ni kan si mo ba gbe bi ke wu ti dara to ko to iwa ko to iwa toju iwa lara re ko le so ri re ke wu ti dara to ko to iwa toju iwa lara re ko le so ri re biwa baba je ko logun biwa baba je ko logun ṣugbọn tara baba je iwa le tun sibike uti dara to ko to iwa toju iwa lara re o le so ire sibike uti dara to ko to iwa toju iwa lara re ko le so ire biwa baba je ko logun biwa baba je ko logun ṣugbọn tara baba je iwa le tun si ke uje dara to ko to iwa toju iwa lara lara re ko le so ire biwa baba je ko logun biwa baba je ko logun ṣugbọn tara baba je iwa le tun si ke uje dara to ko to iwa baba je ko logun siwa baba je ko logun ṣugbọn tara baba je iwa le gun ike uje dara to ko to iwa oju iwa lara re ko le so ipe ni dara to ko lo yi e dara to ko to iwa oju iwa lara re ko le ike uje dara to ko to iwa ayo ni dara ni iwa lara re ko le so ire siwa baba je ko logun siwa baba je ko logun ṣugbọn tara baba je iwa le tun ṣe ike uje dara to ko to iwa toju iwa lara re ko le so ṣiṣe uje dara to ko to ayo ni dara ni lara re ko le so ire ko le dara to ko to iwa toju iwa lara re ko le so baba wa sise wayi na lo ko gugu ade bi sogun siwa lati ogbon odun ka si mo jari ka mo gun ra wa ri lati ogbon odun ta si n pade kaakiri ode sise gangan mo yan lowo ke to kule ẹni tí mo lè fi sísè wé wọn jọ wọn níwà wọn jọ wọn nímọ wọn jọ wọn láwọ bàbá wa mufti ni kò tó lo délẹ yóò ti bá bú ntí ẹ lè palọ náà nù kò tó lo délẹ yóò ti bá bú abáyà sẹ kó ni ìgbéraga kò sí fún kàmálì kò tó lo délẹ yóò ti bá bú bàbá wa àlẹ àdàbí náà lórí yẹn ọlọrun wo láǹfà gbà táwa gbà fún tájìlì àdábì afá gbogbo ayé náà àdábì afá gbogbo ayé afá gbogbo afá tá a gbà fún tí àlùbáríkà wọn sì tó wa jẹ afá wa àgbà aṣàdùràmán ṣíṣe ọmọ bàbá sọládèmí olódò ọlọrun má jẹ kó jẹ pé ẹran náà létí pé o ò ṣe gbọ́lá lọ́wọ́ mi láti yẹn ti pé méjì ni kí ẹ máa rántí sìkìrì ọdún tó ti ń lòbò yóò máa rán ìrètí pé èwo ló tún kù tó yóò ṣe mélòó ló kù sọyí kù tó ni àbí kò kù tó mọ ọlọ́run tó kù jù báyìí lọ amínà kátó ṣe 60 years tá a ti ń bá bọ̀ àwáyà sí 30 years àwáyà sí ẹ̀yìn òtẹ́ tẹ́jì rárá ń ti yín kó rẹ̀ fún nínú wáìtì àwáyà ti ní wáìtì kékèké kan pẹ̀lú wàhálà lọ àbọ̀ àwáyà sí ẹ̀ dára ilé àmú
round body awon lo wan ta ti kan to ku baba si se atawa ti gugu awa ta jo ku ra ka ka to po odun olorun lapo mo ja daru ara wa amen atama ti laili fajiri atama ti laili fajiri si se bo se ndara yi ma je bo ba je atama ti laili fajiri si se bo se ndara yi ma je bo ba je Bose ndara yi maje bo baje Bose ndara yi maje bo ba Iwo to ba du mo ba mi na wo si Adamadi la ni ni ba ni Iwo to ba du mo o ku sara re Adamadi la ni ni ba ji Baba, you know, what was the way back to the life of the